ojú tó ń wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà nínú ilé yìí. Mo kí wa pé a kú dédé àsìkò yìí, àsìkò gbòjò ọjọ́ tí rí ẹdí ọdún rí. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́. Ọ̀rọ̀ tó lọ lètò tó wà tá gbédé sójú wòrán yín láti kan ní bàbá Gbàgede Ìmọ̀ TV, BGI TV lórí YouTube, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀ lórí Facebook. Àkú lédè o, àwọn ọmọ Yorùbá. Àkú lédè Buhari. Ọ̀rẹ́ wa dáadáa, ọ̀rẹ́ wa tàtà, ọ̀rẹ́ Sunday Igboho, àbọ̀dẹ̀ kọ́ ni ká pè. Yorùbá ní bí wọ́n bá rántí ikú Gáà, bó bá níkùn kò ṣèkà, tó bá rántí ikú Gáà kò ṣòtítọ́. Kò sẹ́ni tínú ẹ̀ dùn pé kẹ́nìkan kú, a ò sì fi kú yọ̀ ọ́, torí pé Yorùbá ní má fọ̀run yọ̀ mí, gbogbo wa là ń lọ. Àmọ́ ẹ̀kọ́ tó ga ó wà nínú ìgbésí ayé Buhari àti ìgbésí ayé àwọn Fúlàní tó lọ lọ́wọ́lọ́wọ́ ní Nàìjíríà lónìí. Ó tí Buhari gbélé ayé ṣe àti tó ṣe fáwa Yorùbá àti tó ṣe fún Nàìjíríà fúnra rẹ̀ àti ìkà tó ṣe fún lóyè Sunday Igboho àtàwọn ẹlẹ́ni tí wọ́n pa sínú ilé ẹ̀. Gbogbo ẹ̀ àti kó pọ̀ bìbà, ṣùgbọ́n kì í ṣe nísìn. Ẹ gbọ́ lénìí kílẹ̀ tó ṣú, ẹ kó ojú lọ́nà. Bákan náà bàbá wa tí wọ́n jáde láyé, Àwùjalẹ̀ Takilẹ̀ Ìjẹ̀bú. Mo bá gbogbo ẹ̀yin Ìjẹ̀bú pátá tẹ́jọ́ lólùfẹ́ mi, mo bá yín kẹ́dùn wípé ẹ kú ara fẹ́rakù. Bàbá Àwùjalẹ̀ tilẹ̀ Ìjẹ̀bú tó ọ̀run wọn rí. Àwọn náà àgbọ̀ lánàá pé wọ́n jọ kọ́wọ́ rìn ní pẹ̀lú Muhammadu Buhari. Ṣé bí eré Ìgbòho padà gbẹ̀yìn ẹni tó jọ́ta ẹ̀ lẹ́yìn Buratai tó sì kù láyé? Àwọn méjì tí wọ́n fẹ́ kí Ìgbòho kó láyé pátápátá nígbà táwọn wà lórí oyè, Buhari àti Buratai ni. Àwọn tí wọ́n wá gbé wọn lẹ́yìn ó làwọn Miyetti Allah. Àwọn wò kí ló fẹ́ ṣẹlẹ̀ sí wọn, torí pò tútọ́ náà ni ó lékè. Bí eré Yorùbá nation tí wọ́n ní kò ní désẹ̀, àní rí gbàṣẹ́, àní ṣe kinní kan sẹ́. Kódà àtúnrí nínú ọmọ Yorùbá tí ò gbàgbọ́, àtúnrí nínú ọmọ Yorùbá tí ò gba Yorùbá nation gbọ́. Àwọn tí wọ́n wà nídìí ọbẹ̀, jẹ́jẹ́ mọ̀ pé wọn ò kúrò nídìí ọbẹ̀ sísè. Àwọn tí wọ́n wà nídìí àrò, wọn yé sebẹ̀ Yorùbá nation. Ṣùgbọ́n kinní kan wà, àwọn míì máa ń ṣe nǹkan tó dá wọn lójú pa tí wọ́n á sì máa ṣiṣẹ́ yẹn lábẹ́lẹ̀, ṣùgbọ́n ẹ̀yin lè má mọ̀. Irú ẹ̀ ni tó ṣẹlẹ̀ tí mo fẹ́ ká gbọ́ yìí. Àwa kan ti gbọ́, àwa kan ṣẹ̀ ń gbọ́ ni. Ìwé ìrìnnà tí gbogbo wa máa ń lò tẹ́lẹ̀, ìwé ìrìnnà Nàìjíríà ni a sì ń lò dọ̀la. Ṣùgbọ́n láti lè fi yé wa pé ṣé lóòótọ́ ni Yorùbá fẹ́ gba Yorùbá nation àbí ṣeré ni wọ́n ń ṣe. Yorùbá nation máa wáyé, Yorùbá nation ti wáyé. Yorùbá nation wọ́n lóyún ẹ̀ lọ́wọ́ kí wọ́n bí sáyé lókù. Torí pé yàtọ̀ fún owó tá a rí jọ sí tí wọ́n pè ní rúbà, bí eré Yorùbá nation máa ti padà tún ṣe international passport. Kódà international passport wọn, àwọn tí wọ́n jẹ́ àwọn international community wọ́n ti bẹ̀rẹ̀ sí ní recognize ẹ̀ báyìí. Kódà diplomatic ẹ̀ ti wà, diplomatic passport ẹ̀ ti wà. Ó tẹ́fẹ́ wò yìí kìí ṣe AI, passport gangan ni. Bàbá wa Adébánjí, Professor Banji Akíntóyè, Ọlọ́run kú tì ní payín fún wa báyìí lágbára Ọlọ́run. Olóyè Sunday Ọmọwùnmí, olólùfẹ́ gbogbo ayé, ìlúfẹ́mi lóyè Sunday ọmọ Ìgbòho, ọmọ ìlú Ìgbòho, àdúpẹ́ púpọ̀, àdúpẹ́ pé òkun. Bí eré na láì na true bọ̀. Ṣé ká sọ pé wọ́n waste owó ní eléyìí àbí wọ́n ń ṣeré? International passport tí Yorùbá nation ti jáde. Bàbá Banji Akíntóyè gbé sáyé, wọ́n sì sọ̀rọ̀ tó pọ̀ lórí ẹ̀ lọ́rẹ̀ kìnìún. Ẹ jẹ́ ká wá nǹkan fìdílé tàbí ká fìdílé nǹkan, ká jọ gbọ́ nǹkan tí bàbá Banji Akíntóyè tí wọ́n sọ lórí international passport tó wáyé yìí. Ẹ máa rí àwòrán, ẹ sì máa rí fọ́tò, ẹ máa rí passport ìgangan tí wọ́n mú dání. Kì í ṣe AI o, fídíò tẹ́fẹ́ wò yìí kì í ṣe artificial intelligence. Real life tó ṣẹlẹ̀ gangan lóòótọ́
ó ní international passport yìí ẹ jẹ́ àjọba wọn débẹ̀ kájọ lọ wò ó yá. Thank you, Bishop. Thank you, the whole of the Yoruba nation is thanking all of you who have been involved in setting this up. Yes. It has been a big and expensive venture. And I'm very happy that whenever I've asked you to go to any country, you have gone willingly. Because first we have to make an arrangement with the people there before we send somebody. So it's a good thing that at last we do have everything now. Yes, sir. The passport is here. Any Yoruba person, to believe we need the only apply for it. And you cannot be denied if you are a Yoruba person. Yes. But there are ways in which we have established. We are setting up a great country here for the Yoruba people. There are ways in which we, Yoruba nation, cannot verify that somebody is Yoruba or not Yoruba. Yeah. If you apply for this visa and we run your FSSC, through the proper something, it will tell us whether you are Yoruba or whether you are not Yoruba. That's an advanced kind of thing. It's even superior to many of the clarification or verification processes in many of the leading countries of the world. It's different. And secondly, I need to let you know that we have contact with many countries around the world. And there is not one single country tó ṣe sọ fún wa wípé we have never met any such country. So gbàtẹ́ bá ń bèrè lọ́wọ́ mi nípàdé pé bàbá àwọn wo ni country tó support àwọn tó ṣe ní òwúrọ̀ máa kà kí máa dárúkọ mọ́ because that is not acceptable in diplomatic practice. Kí wọ́n máa dárúkọ wọn pé àwọn bá support àwọn báyìí. But nǹkan tó ṣẹlẹ̀ ni wípé kò tí ì sí country kan láyé yìí láti approach tó sọ pé rárá. The Yoruba nation has a reputation. We have a reputation in the world. People know that we are a civilized people, an educated people, the most educated people of the African continent, and that we are very serious with education and so on, and that we are reliable also. We are reliable also. That we are not brigands and thieves and so on. That Yoruba people, when we go in even ordinary transactions in foreign countries, when Yoruba boy or girl goes to rent a house, what ethnic group do you belong to in Nigeria? To the Yoruba. That's our reputation. Yeah. So here we are. We have this document now. It's available. And it can later, once circulate information through the regular information system, how you can apply, and you apply to, and so on and so forth. Otherwise, we are ready. May I just make the bigger statement that this is not just a question of passport alone. We are ready with a whole lot of other things. The Yoruba nation is ready with a whole lot of other things, which shows that we are ready. Our country is ready to move forward. And as Bishop Badeshin has said, the only thing that I achieve is Ademagba.
Àwa ọ̀dà kì í ṣe oníjàgídíjàgan ní à ń lọ kó ẹ̀wọ̀n kan wá kan ìgbìlọ̀ máa kó ìbọn dání. Ìjọba bá máa gba ilẹ̀ wa. It will be a peaceful, civilized process. And the world will welcome us. The world is already welcoming us out there. Just about the welcome will be enormous. So, what's your journey? Yes. Congratulations. Thank you. I congratulate the whole of the Yoruba nation today for this achievement. And I congratulate you, Mr. Badeshin, and all the young men and women who have worked with you to make sure that we have this passport. There are other things that are coming that we will be announcing, but Kashima Muneko come. Baba, it's a lot of work. Yeah. And it's a lot of expense. It's a lot of traveling and so on, but we want to share to my film da but to buy ya. Tabaki guru talo karu le badan kagbe sita kama karu ko láti gba country wa di je kini kan. It doesn't amount to anything. All you are doing is creating trouble. You are creating conflict with the government of Nigeria. And we have no business if we come to conflict with the government of Nigeria. We want to take our country peacefully. It is our legal right. It's our legal right. A whole lot of international laws and conventions are such that every nation in the world has the right to self-determination. And that by virtue of that right, you can decide that whenever you want what your status in the world will be. Our Yoruba to decide about it, our status, say our African country, one day is a country. Yeah. We are no longer part of Nigeria. We don't want to be part of Nigeria. We have decided that our status will be one of the states as one of the states that will soon be member of the United Nations Organization. The laws of the International Committee allow it. Even the laws of Nigeria, I can also put international laws of Nigeria also. Why? Because both laws don't share the United Nations, the African Union, and Nigeria is a signatory to them. And in every case, the Nigerian government will take it from abroad after signing it and bring it to the National Assembly. National Assembly approves it, and you're also going to domesticate the law. The law. Domesticate the law, make it your property. So it's also Nigeria's property. In there, the young guy here, I want to law attack the Sunday, go low. Don't do what you are that journey court. Better. Don't recent time of fellowship, the Sunday go fair, fair self-determination for Yoruba nation, fair separation Yoruba nation out of Nigeria. And that you're down alone, but where our self-determination for nation out of Nigeria is not a criminal offense under the laws of Nigeria. It's not. You cannot persecute anybody because of it. Olùgbèjì Sọládé ìjẹta ní program kan pé ọlọ́pàá kankan máa mess around gbogbo eré ìta ti ṣe tẹ́lẹ̀ àti ṣe iṣẹ́ wa ní pẹ̀lẹ́ kùtù tó bá dójú ẹ̀ tó bá di wípé ẹnìkan wá lọ kó àwọn kan jọ wọ́n náà jẹ́ ọlọ́pàá àbí wọ́n jẹ́ sójà àbí wọ́n jẹ́ pé kán lọ máa mú àwọn ọmọ wa torí pé wọ́n pariwo Yorùbá nation now àbí wọ́n gbé flag Yorùbá dání. We want T-shirt Yoruba. We will take the person to the most important criminal court in the world. Even if your position is that of a small police officer, the Nigerian police force. Yeah, we will take you to the highest court because we want to show that when you get into big trouble, Káṣọ́ra àwọn arábí ò ṣe kọlù. Àwọn arábí ò ṣe kọlù. We want our country peacefully. And by the grace of God, we can soon get it peacefully.
àwa ọmọ kankan pa Nàìjíríà mọ́, wọ́n ń ṣe politics o, wọ́n ń ṣe party o, wọ́n ń ṣe APC o, wọ́n ń ṣe PDP o, wọ́n ń ṣe Labour, ìyẹn ò kàn wá mọ́. It has nothing to do with it. They are creating an coalition pé lórúkọ kan àwọn kan ní cult ní kì í ṣe coalition. Ẹ̀bá àjẹ́ cult, ẹ̀bá máa jẹ́ cult, has nothing to do with it. It has nothing to do with us. We have psychologically and spiritually left Nigeria. Àwọn nǹkan tó kù ká ṣe tá a máa lè walk away peacefully ni wọ́n tá à ń ṣe wọ̀nyí. Yeah, this is it. This is it. Jẹ́ kí n mú wo ilé ìkúrò náà. Sọ kí bàbá wa ò ṣe é. This is it. God bless you, Banisha. Wow, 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 wow. This is it. Wow. Wow, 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 wow. Yeah. Those who are looking, this is the next stamp for Agbola when he entered. Nígbà tí Agbola wọlé lánàá bí bẹ́ẹ̀ stamp gọ́ọ̀mẹ̀ntì pass. Ṣàtì kí kò lè ṣe ní ṣe pass. Mi kò fẹ́ gbé súnmọ́ nítorí social media ọ̀lẹ́kì kan bẹ́ẹ̀. Ẹ ti rí bẹ́ẹ̀. That's it. Very good. So, ó ṣe jẹ́ nìyẹn. We are going little by little. We are going steadily out here and encounter any obstacle anywhere in the world. Our Yoruba, we have never encountered any obstacle anywhere in the world. One United Kingdom, one pariwo United Kingdom suspend the visa for Nigeria. United States the same thing. Canada. UK. Canada. Canada. UAR, United Arab. South Africa. United Arab Emirates. That is Dubai. Dubai. Tí gbogbo ní máa ń sá lọ, wọ́n ní ẹ̀jẹ̀ lè dúró ń bẹ̀ bẹ́ẹ̀. Kẹ́ẹ̀lì gbàgbé kọjá. Kọjá mọ́. Ilé tẹ́ ẹ fẹ́ lọ sí Europe tẹ́ ẹ kọ́kọ́ lọ sí Dubai lọ ló bí ọjọ́ mẹ́ta mẹ́rin márùn-ún yẹn. Wọ́n ní ìyẹn ò sí mọ́, wọ́n ti cancel ẹ̀. Wọ́n ti ń gbé yín fò lọ́pàá àwọn gbé yín lọ. So being a Nigerian is becoming a major liability in the world. Major obstacle in the world. Tàwa Yorùbá ò rí bẹ́ẹ̀. Tàwa Yorùbá ò lè rí bẹ́ẹ̀ láéláé. Because we will be a well-organized, well-managed, well-governed country that competes with the best in the world for progress and prosperity. That's all. So congratulations to you. Congratulations. Thank you. Thank you, sir. Thank you to all of you who did this work. Dúpẹ́ lọ́wọ́ yín gbogbo Yorùbá, dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ kú iṣẹ́ náà o. God bless you. Àwọn bíi mẹ́ta wọ́n fẹ́ béèrè ìbéèrè. Àwọn tó ń wò yìí sá, wọ́n bí àwọn ìbéèrè kan sá. Aláàkọ́ ló béèrè yẹn. Aláàkọ́ ló béèrè yẹn ni wípé wọ́n ní kí lè lè sọ sí kan tí Donald Trump sọ lánàá pé wọ́n fẹ́ kó gbogbo ẹlẹ́wọ̀n tó wà l'Amẹ́ríkà wọ́n fẹ́ kó wọn wá sí prison kìíní Nàìjíríà. Ìyẹn alákọ̀ọ́kọ́ sá. Ẹlẹ́kejì. Reputation Nigeria in the world nìyẹn. Nàìjíríà wá lóhùn òun ò fẹ́. Nàìjíríà ebi tí àwa tí Nàìjíríà wà in the world nìyẹn. Criminal ni wá ní ìlú wa. Yes. Ẹlẹ́kejì sá. Àwọn kan tún sọ̀kọ̀ kan wọ́n ní inú àwọn dùn ayọ̀ àwọn kún pẹ̀lú ọ̀tá àwọn rí. Wọ́n náà fẹ́ wá béèrè pé ṣé bá ṣe ń ṣe kìíní ìbọn tẹ́lẹ̀ táriwo lọ lọ́tún táwọn that we have a lot of wrong people in our midst. Wọ́n ní kẹ́ compare sí ṣé èsì pay yín ju àtẹ̀yìnwá lọ sá. Ìsìtẹ̀ wá ṣe silent ṣó pay yín jù gbà tí. This is the way decent people carry out this struggle. Fantastic. This is the way civilized people carry out this struggle.
kì í ṣọ̀rọ̀ ariwo kì í ṣọ̀rọ̀ pé mo mọ̀ pé iṣẹ́ mo máa sábú mo máa Fúlàní bú mo máa that's nothing to do. Ẹ rí nínú ìwé tá a kọ ńgbà tá a bẹ̀rẹ̀. Ẹ wà bẹ́ẹ̀ pé we are not going to be fighting anybody or abusing anybody or insulting anybody. No. The only reason we are fighting the Fulani in the bush kankan ni pé wọ́n yọ wa lẹ́nu. Otherwise, the problem for the Fulani. Yes. Okay, sir. That's it. Tó bá jẹ́ pé wọ́n kàn wá dá màlúù wọn bá ṣe ń dà láéláé tí màlúù bá fẹ́ wọ ọkọ̀ olóko kan lè kúrò nǹkan kan má jẹ́ kó wọ̀. Tó bá jẹ́ pé wọ́n ṣe ń ṣe nìyẹn. No Yorùbá man will be fighting the Fulani. Okay, that's all. Nǹkan tí wọ́n tún wá bí ẹ má bínú pé ìbí ọ̀rọ̀ pọ̀ sí. Wọ́n ní báwo lọkọ̀ yín ṣe balẹ̀ tó yìí pé ṣé ẹ ti mọ̀ pé kí ní ìmáa bọ́ sí ni pé because you are just too comfortable with fighting for this freedom. Wọ́n ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ti gbọ́ ìyára rí. Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. But God has raised some Yoruba people to the level that they can talk in the world. That's what we are putting now in the service of our own nation. That's all. People like me are many among us Yoruba. Oh yeah. We are many. Kì í ṣe gbogbo wọn ló lè jáde. Kì í ṣe gbogbo wọn lè pàdé kẹ́nìkan lọ pé wàá tó máa dá yín lóhùn. But there are many Yoruba people, decent, highly educated people who are fighting for the Yoruba nation underneath. Yeah. Now you don't even hear their name. I understand. The reason is that Nigeria built a particular kind of culture. Nigeria built a particular. Nígbà tó owó epo bẹ̀rẹ̀ sí wá ní 1970s. Nǹkan tó yẹ kí Nigeria ṣe ni pé kí àwọn leaders wá ṣe ni pé can take a decision, serious decision. But this money that is flowing in now from this oil will be used to develop Nigeria, to improve the quality of the lives of Nigeria. So, kí làwọn project tá a máa ṣe to achieve that purpose? Free education, healthcare, high quality healthcare, high quality highways, and so on and so forth. Nǹkan tá a fẹ́ fowó náà. Ní Dubai, just to give you an example of what I'm talking about. Ní Dubai, nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí rẹ́kọ̀ náà bí tiwa ní 1970. Kan lára àwọn leader wọn ní ẹ̀jẹ̀ àwọ̀. We are poor people in Dubai, we are desert people. Bàbá tó gbé òun, donkey ló kù tí tó fi kú o. Donkey. Bàbá tó bí bàbá òun, donkey náà ló náà kú. But today, òun gun káà. Ọmọ ọdẹ ń gun káà tó bẹ́tà ju tòun. Fẹ́ trouble ti dé o. Tó bá jẹ́ bá ṣe fẹ́ ṣe nìyẹn. Àwa Dubai padà sí desert people wa, padà sí donkey wa tó bá yá. Torí epo ìyá tán dọ̀kan bí o tẹ̀ dẹ̀ tán àti establish a tradition tí a ní máa fi lo owó epo yẹn ní dáadáa. Yeah. So àwọn leaders ló kó wá ní ìsinsìnyí yẹn. Orúkọ ọ̀gbẹ́ni náà Maktoum mọ̀. Yeah. Àwọn local leader wọn á ṣe pàtó pé òótọ́ ni o. Poor people ni wọ́n ní kó bí yìí o. Àìdẹ́sà ti bẹ̀rẹ̀ lọ́wọ́. Ní nǹkan kan o. Ẹ̀kọ́ ìbáyìí wọ́n wá ní àlékò ẹ̀jẹ̀ àlọ́ o. Ẹ̀jẹ̀ àlọ́ ká fi béèrè country wa ó ṣe máa rí 1,000 years from now. Ká gbóko ká plan ẹ̀. Wọ́n lè decide pé irú business wo la lè ṣe nílẹ̀ sọ pé agriculture. So àwọn nǹkan tá a lè ṣe ni one international financial business. We can dá bank sílẹ̀ tó lè transfer owó káàkiri ayé and so on. Another business a lè ṣe ni tourism. Tourism. Yes. And another business a lè ṣe ni real estate.
kakọ́ lé ló dáa táwọn èèyàn wá máa wá rà ẹ máa ṣe àṣọ kakọ́ hòtẹ́ẹ̀lì tó gbáyì táwọn èèyàn fẹ́ wá lọ táwọn bẹ́ẹ̀ àṣọ that is all. Nǹkan táwa lè ṣe nìyẹn o àwa ò lè sọ pé à ń lọ ṣoko à ń lọ dá industry sílẹ̀ lágbára irú wọn yẹn nǹkan tá a máa ṣe nìyẹn tó wá fi wá tá a fi lè máa tọ́jú àwọn èèyàn wa kì í ṣe pé every politician adolówó rárá o it is for the people irú nǹkan tí ṣe bàbá wa ṣe fàwúrọ̀ ọ̀fẹ́ ṣe ní 1979 yẹn tán fi dá UPN sílẹ̀ free education for all Nigerian children. High quality health service, free health service for categories of Nigerian citizens, high quality highways, infrastructure, and so on and so forth. Àti ẹ̀bá débi pé bàbá wa kò ìgbà mìíràn tí n bá ń sọ̀rọ̀ bàbá ní gbogbo nǹkan tá a máa ń sọ nígbà wọ̀nyẹn plant bàbá mi. Make a match here, woman become emotional. It's not difficult for me to become emotional about it. I started what we call integrated rural development, which means we will make roads to every rural area, all over Nigeria, in all parts of Nigeria too. We will establish schools in every rural community. 3, we will establish postal system for every rural community. We will even establish rural bank for every rural community. So that àwọn ọmọ tó bá lọ sí school ní rural community yẹn wọ́n nídìí láti sá kúrò lé kán máa bọ̀ ní Ìbàdàn bí Èkó àbí Kaduna urban areas. Ilé wọn comfortable fún wọn. Then àwọn ló máa wá lo education wọn láti develop area yẹn including agriculture whatever. That was the plan. But àwọn ọ̀gá wa tó jẹ́ àwọn ọ̀gá wa ní secret àwọn British wọn ò fẹ́. Wọn ò fẹ́. So àwọn náà sọ pé Yorùbá máa lọ Ọbásanjọ́ they swear another Yoruba man as ruler of Nigeria after Obasanjo. That is it. Don't believe the election 1979. So, what's the journey? We are a different sort of people. I can share Nigeria. We are going to cover more. That's it. Laughing also. Laughing was Baba Wadeyemi. Lamidi Adeyemi. Dọ́tí wọ́n pè mí pé kí n wà pé bàbá professor ní àtẹ̀yìn ọmọ yín ní hall ńlá kan rẹpẹtẹ nígbàdàn lánàá mo ń wo fọ́tò yín ẹlẹ́yìn wá self determination fún Yorùbá gbogbo afẹ́ká kúrò Nàìjíríà òun ò bìlí pé òun máa rí lóru àwọn tó máa sọrú ẹ̀ láyé òun kò tó kúrò Nàìjíríà kò tó kúrò láyé òun ò bìlí. Now you are saying it. Àwọn ọmọ ẹ gbogbo dẹ̀ gbáyìn lẹ́yìn kò yẹ ká ti kó wa mọ́ Nàìjíríà láti bẹ̀rẹ̀. That's our father. Lamidi Adeyemi Aláàfin Ọ̀yọ́. Kò yẹ ká ti kó àwa Yorùbá mọ́ Nàìjíríà láti bẹ̀rẹ̀. That's the sentence from his communication with me. So that is it. We ought never to have been included in Nigeria. And there's no reason for it. Because we're already a nation, we're already a people. Yeah, and the attitude now what to clear. But you go by other peoples in Africa in self education, what to buy. At the Kojado, to produce a university graduates by 1860. Yeah. The first newspaper published on the whole of the African continent was published in Abeokuta in 1859. Yeah. Last word. Yes. So really, they diverted our course away from Onatio Funwa. Nigeria has been bringing us down steadily. Ṣùgbọ́n wọ́n rí nǹkan jẹ mbẹ́ díẹ̀díẹ̀
bẹ́ẹ̀ ni tí poverty bá ti dé kò sí ẹni tó bá fún yàn ní nǹkan díẹ̀ díẹ̀ yàn sí tẹ̀lé. ọmọ àlè ní poverty. tó o bá jẹ ojú máa tì. ọmọ àlè lé bí. bẹ́ẹ̀ ni so kò ṣe jẹ́ nìyẹn congratulations. Thank you, sir. Congratulations. Finally, before that, Yeah. I go on the question of our Mofin. Only what's the, can you state the legal backing of this? It's simple. International law section 1 and international law section 1 subsection 2 and international law section 3 gives you the international section 1 talks about the human rights. Section 1 talks about equality before the law. Ibikíbi tí ọmọ ènìyàn bá wà, tí ọmọ ènìyàn ní ìsòfàtò láti jọ ọmọ ènìyàn ó lórí ó lápá lẹ́sẹ̀ tó ti jọ ọmọ ènìyàn, you should respect the person. Now section 2 talk about immunity, wípé ẹ fi ọ̀wọ̀ fún, tó bá jẹ́ ọmọ ènìyàn ẹ fi ọ̀wọ̀ fún, ẹ fọ̀wọ̀ fúnra yín. Then section 3 talks about self-determination. Ó lẹ́tọ̀ọ́ láti sọ wípé ìlú báyìí ni mo jẹ́, àrúkọ báyìí ni mi. So that's that. And they will confirm it from the... Coming out, knowing that Yoruba is in Nigeria or Southwest Nigeria, self-determination section 3 says you have the right to say I'm a Yoruba. That's it. Then The declaration of your the right statutory of declaration. Yes. says that you have a right, not your self-determination, your right of self-determination is yours. Yes. Ẹnì kankan tó fún ẹ. Tó fún ẹ. Abínibí ni. Ẹni tó lè bá lọ́wọ́ ẹ̀. Abínibí ni ó wà responsibility. Two, and because of that right of self-determination, only decide the country, or your first one, the country, yeah, but it's already there. Àwọn ìjọba wa náà fẹ́ máa lo agídí kan bí o. I don't see Nigeria is bringing everybody down into poverty, into insecurity, and so on. It is uncivilization. And yet, what you want to do is to keep all of us there. So, for their own selfish interest. If kò tí ẹ̀ bá selfish interest wọn mú, àwọn gan ò gbádùn wọn ò mọ nǹkan tó ń ṣe. They are just acting a script tí wọ́n mọ. Yeah. Tinubu, there is a media yesterday. Tinubu is speaking in an international organization meeting that they go. 2 representatives at his back. We move their head. Yes, at Brazil. Wípé àwọn ẹgbọ́n kan tẹ́lẹ̀ sọ wọ́n yọ kíní etí wọn. Kíní ò sọ̀rọ̀ tó nọ́mà náà, wọ́n yọ níwájú kámẹ́rà náà. What disrespect to... Nigeria has become an absurdity in the world. Nigeria has become an absurdity in the world. Thank you, sir. Thank you. Congratulations. All right. Yes, sir. Congratulations. All right. That's it. Get your own. That's it. Yeah. Come and get your own. I don't got you. Come and get your own. Fast. Yes. Okay. Okay, don't do. Okay, no. It was written in Ahepa GOB. Yeah, written in your English and your... Yeah, what is called Ahepa GOB. alphabet. Alphabet, yeah, primitive Yoruba alphabet. Yeah. But in the country where we will sit down and create that Russian alphabet. Bẹ́ẹ̀ni. China ní tiwọn. China náà ní tiwọn. Yorùbá ní tiwa. Àwa náà ní tiwa. A máa ń kọ́. Oh yes. Wọ́n ti ń kọ́ wọn ní Benin bí. The government approve it, they are teaching in school. Already. Yes. Àwọn ọmọ wọn ń kà. Really. Wọ́n wá ń ṣe graduation school yìí gan. Yes. Bẹ́ẹ̀ ni mo mọ Yorùbá tí a ti sì wá ṣe graduation lórí. Èmi náà wà ní school wọn tẹ́lẹ̀ mo jáde ni. Padà níbẹ̀ o. So you can be our teacher lecturer. Kódà gbogbo kíni tí gbogbo wà nílé. Ọwọ́ yẹn wà látọ̀ṣọ́ state ìjọ ẹ̀ kó wa represent governor fún graduation. Yes. They all knew it. Wow. No, we are an ancient people, an ancient civilization. Thank you, Daddy. Turn the yeah. UNPO.
Èèyàn kan ló ń kọ́ ọkùnrin kan wá gbòògbò láti Yúróòpù láti wá dayé wa ló. Àwa láàmì gbà àgbàrá olóhùn onílé wò. Orílẹ̀-èdè òní gbà. Thank you, sir. Okay. Yes. All right. A round of applause. All right. Yeah, that's it. Okay. Ẹ ṣeun akí gbogbo Okay, yeah. gbogbo ọmọ Yorùbá pátápátá nílé lóko lájò akí wa pé a kú oríire ni mo mọ̀ pé oníkálukú ló ní message tèmi ń receive bí I can't be releasing the questions the answer come down ẹlòmíì nǹkan tá à ń ṣe gan kò tẹ̀ ní mìbọ̀ kò wá mọ̀ pé ó dáa kéèyàn gbìyànjú ju kó má gbìyànjú lọ gbogbo ìyànjú tá a bá ń gbà gbogbo ìgbésẹ̀ tá a bá ń gbé ó máa pathway ó dẹ̀ máa fún wa ní clarity on what to do next so a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àṣeyọrí ti ìwé ìrìnnà yìí gbogbo ọmọ Yorùbá pátá kì í ẹjọ́ ẹ bá wa ṣètò ẹ bá wa pín the Yorùbá this is the official inauguration of the official inauguration launching and presentation and declaration of Yoruba Nation diplomatic passport. So lágbára Ọlọ́run á tún padà wá sórí ètò láti wá ṣe àwọn àlàyé eléyìí tún ṣe mọ̀ pé we have different types of passport ìkànnú ẹ̀ and tá a bá dẹ̀ rí bó ṣe ń lọ ń ṣàìrí pé gbogbo àgbáyé náà ti ń báànù Nàìjíríà from entering their country. So but Ọlọ́run yọ ìran Yorùbá jáde kúrò nínú ẹ̀gbin àti ìdojúkọ tá à ń rí akí gbogbo ọmọ Yorùbá àtúnpa gbogbo àwa tá à ń béèrè pé báwo la ṣe fẹ́ get ẹ má wọrí a máa get ẹ ẹjá fọkàn wa balẹ̀ a máa get ẹ there is no problem at all so gbogbo ẹ̀ la máa ṣàlàyé but ẹ má jà gbàgbé pé this is for ọmọ Yorùbá ọmọ Yorùbá and bọ́n ṣe máa dìsọ́ àpé ọmọ Yorùbá ló jẹ́ gbogbo ẹ̀ náà ló ti wà létò ojú òní tí wọ́n ẹjọ́ ẹ máa bá wa pray fún bàbá wa Banji Akíntóyè àti gbogbo àwọn leader wa pátápátá adélẹ̀ lè lágbára Ọlọ́run a ò ní rí ètò ìjù báyìí lọ it is done and dusted God has done it for us ẹ wo àkókò tí kinní jáde sí bọ́n ṣe ń báǹdì location 419 tí ìran tá a bára wa bẹ́ẹ̀ náà ni Ọlọ́run ń gbé passport ìjáde náà Yoruba nation kò ń ṣe pé no going back again Yoruba nation is already here it's already here not no going back again it's already here àdẹ́ẹ̀dẹ́lẹ̀ lè rí lágbára Ọlọ́run arọ gbogbo apátátá káfọwọ́sowọ́pọ̀ ẹ ṣé ojú òní tiwa àtúmọ̀ update wa bó bá ṣe ń lọ a kù sí ní òpin ọ̀sẹ̀ ojú òní tiwa ẹjá kún fàdúà Yoruba nation ní ká máa gbàdúrà fún God bless you all in Jesus name. Yonka, peace for Yoruba nation. Yonka, Almighty God is our power. Yonka, the Yoruba Christian Community Organization, Homeland and Diaspora. Ẹ jẹ́ àfọwọ́sowọ́pọ̀ ẹ má jẹ́ ká máa gbé bí ó ti yé wa ojú òní tí wa. God bless you all in Jesus name. Ẹ ṣé ó dàbọ̀. Bye. Mo kí bro Ayemi o Matthew. Mo kí ìyá wa broda wa Olúwaṣínà Tajudeen. Joseph. Mo kí ìyá wa mo kí Yẹmí Matthew mo kí bàbá Akínládé Akíndìméjì mo kí yín Akínládé Akíndìméjì akíyín gbogbo apáta la kí gbogbo apáta la kí ojú òní tí wà lágbára Ọlọ́run
God bless you all. Ẹ jẹ́ bá wa minimize ohun yín yẹn. Ẹ bá wa minimize ohun yín yẹn, Bishop. Ẹ ṣé púpọ̀ akínyìn o. Táyé Àrẹ̀mú akínyìn, Lámídé Ayọ̀bámi akínyìn, bàbá wa Kẹ́hìndé Adáraníjó akínyìn, Julius Olówó Òkèrè akínyìn, Prince Adé Johnson akínyìn, Julius Olówó Òkèrè, Ìtùnú Ayọ̀ akínyìn, Ìtùnú Ayọ̀ akínyìn, Julius akínyìn, Solomon Modinat akínyìn, Ọbásanjọ́ Samuel akínyìn, Solomon Modinat akínyìn, bàbá wa Olúwafẹ́mi Ẹ̀dáfẹ́mi, Pastor Olúwafẹ́mi Ẹ̀dáfẹ́mi, Yonka National Provost akínyìn, God bless you, God bless you. Gbogbo àpáta la kí bàbá wa Mọ́tòṣọ́ Paul Ọlákúnlé akínyìn, Josephine Medupin Mokiyin, Olúwaṣínà Tajudé akínyìn. Gbogbo àpáta la kí o. A ò ní rí ètò ìjọba ìlọ ẹ ṣé púpọ̀. Ó dàbọ̀. Bye for now. Ọmọ Yorùbá ẹ jí gìrì. Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Ọmọ Yorùbá ẹ jí gìrì. Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbọ́dọ̀ wá kìsà, ọmọ ẹlẹ́ran ò gbọ́dọ̀ jẹ́gun. Ọmọ Yorùbá ẹ jí gìrì. Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Ọmọ Yorùbá ẹ jí gìrì. Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbọ́dọ̀ wá kìsà, ọmọ ẹlẹ́ran ò gbọ́dọ̀ jẹ́gun. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Oòduà, ẹ jẹ́ ká forí korí. Gbogbo ọ̀dọ́ ilẹ̀ bàbá wa, lọ́mọdé làgbà lóbìnrin lọ́kùnrin, òmìnira la fẹ́. Ọmọ Oòduà kí lẹ fẹ́ o? Yorùbá nation ni o. Kéku lè ké bí eku, ẹyẹ lè ké bí ẹyẹ. A ò bẹ́nikẹ́ni lọ́kadà dúró la fẹ́. Olúkálùkù dájọ́ orúkọ bàbá rẹ̀ lórí ilẹ̀ wa o. Ẹ ò bá lẹ́gùn bàbá ní òjò bí ó sì jó mọ́ bàbá nìkan ò lè mú ní sí. Àló ti tó gẹ́ ò ṣe mọ́. Ìrẹ́nijẹ èyí ti tó gẹ́, ìfìyàjẹni ti tó gẹ́, ikú ọmọdé ikú ọ̀dọ́ a ò fẹ́ mọ́ nílẹ̀ bàbá wa. A fẹ́ kí èdè wa ó di pàtàkì ìgúnlé. A ò fẹ́ ètò ìjọba tipátipá mọ́. Gbogbo ẹ̀yin ọ̀jẹ̀lú ọ̀bàlújẹ́ ènìyàn yìí ẹ kó ráńgà yín ẹ máa lọ. Ká lè fúnra wa ní ètò ààbò tó péye lórílẹ̀ bàbá wa. Ìyà tá a jẹ tó lọ́wọ́ àwọn ará òkè ọ̀hún, ìfipábánilò yìí a ò fẹ́ mọ́. Bíbani ní nǹkan oko jẹ́, dídá ẹ̀mí àwọn àgbẹ̀ légbodò ó ti sún wa. A kì í bá ní tán ká fani nítàn ọ̀yà, ẹ̀jẹ̀ a máa lọ ká lọ gbòmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbọ́dọ̀ wá kìsà, ọmọ ẹlẹ́ran ò gbọ́dọ̀ jẹ́gun. Òmìnira ni ibi wọ́n ti ń dábìí ẹnu tí wọ́n ń rọ̀ bí o. Adédè mọ́ ti. I think